Welcome back to Gist Nigeria, the show for today's social media generation. I am Wale Fakile. Thanks for staying with us. Coming up, we'll check out the filmmaker working with young people to tell positive stories about their communities in new and innovative ways. But before we take that story, 18-year-old Kehinde Popoola is determined to become a mechanical engineer. To earn enough money to pay her secondary school fees and support her family back home, she enrolled as an apprentice at a forklift mechanic workshop. Tamilola Odolowo reports for Gist Nigeria. Gbogbo bí mo ti ṣiṣẹ́, àwọn èèyàn máa ń like mi, wọ́n máa ń impress pé obìnrin tó ń ṣiṣẹ́ irú iṣẹ́ báyìí. Orúkọ mi ni Popoola Kehinde Esther. Ọmọ ọdún 18 ni mí. Mo wá láti Omuaran, Kwara State. Mo wà ní SS2. Nígbà tí mo wà ní kékeré àti ìgbà yẹn ni daddy wa ti wá mú wa káàkiri títí di ìsìn. Àwa méjì, èmi àti kejì mi, twin sister mi. Orúkọ ẹ̀ ni Táyé, ṣùgbọ́n kò lágbájá, ó jẹ́ ẹni tó máa ń dákúdájí. Mo láì kó òun wà nílé torí apẹ́ ò ṣiṣẹ́ dáadáa rárá. So mo máa ń tẹ̀lé daddy mi lọ ṣiṣẹ́, mo máa ń bọ̀ láti lọ bá wọn ṣe gbogbo iṣẹ́ tí wọ́n bá fẹ́ ṣe. Wọ́n bá béèrè pé irú iṣẹ́ wo ni mo fẹ́ kọ́, mo wá ní mo fẹ́ kọ́ engineer bí irú iṣẹ́ titi wọn, but diesel generator ni mo fẹ́ kọ́. Wọ́n wá ní òkè pé àwọn ní ọ̀rẹ́ tó lè kọ́ mi ní diesel generator yẹn, pé kí n má wọrí. So ìgbà yẹn mo wà ní SS1 títí tí SS1 yẹn fi parí, wọn ò mú mi lọ. Ìgbà tí a wá fẹ́ bọ́ sí SS2, during the time of holiday yẹn, dádì mi wá mú mi lọ, ńgbà yẹn wọ́n wá lọ mi ò ẹnìyẹn wá ní òkè àwọn ti gbọ́. Ó lè ṣiṣẹ́ yẹn dáadáa, ọ̀pá tó tún wá padà sí skul tó ló máa lọ sí skul máa ń wá lọ́wọ́ sàn. So náà rí lè ń gbà tó yẹ pé ń gbà míì ó lè jẹ́ pé a máa ti lọ bí iṣẹ́ kó tó dé. Tó bá yẹ pọ́jọ́ Sáàdé a máa jọ jáde láàárọ̀, but ó improve, ó ti lè dé nǹkan, ó ti lè tú nǹkan, ó ti lè mọ̀ lè níbi kan lọ ṣe service. Ok, ẹ lọ ṣe service tí mi bá sí nídìí iṣẹ́ and one day for me good report. You want to study engineering? You have passion for what you are doing now? Mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ọjọ́ yẹn, so mo kàn mí ọjọ́ bẹ́ẹ̀ tẹ̀ mí ò mọ ẹnìyẹn, wọ́n kàn kí mi mo dẹ̀ kí wọn. So wá di ọjọ́ Thursday, ìgbà tí mo wá ṣiṣẹ́ lọ, mo kàn rí máa yẹn ni, orúkọ wọn ni Mr. Emeka. Wọ́n wá sọ, wọ́n dárúkọ wọn bẹ́ẹ̀ fún mi, mo wá ní òkè. So wọ́n ní iṣẹ́ tí mo ṣe lélẹ̀, mo ní bẹ́ẹ̀ ni pé iṣẹ́ tí mo ṣe lélẹ̀, mo wá ṣiṣẹ́ mi lọ. Bí mo ṣe wá ń ṣiṣẹ́ yẹn lọ, wọ́n wá fídíò mi, wọ́n dẹ̀ béèrè àwọn little question lọ́wọ́ mi, mo dẹ̀ dá wọn lò. So wọ́n wá fi wọn ọmọ wọn lé ọjọ́ Friday bí ọmọ wọn ṣe wá nìyẹn. Ó wá dúpẹ́ lọ́wọ́ mi pé irú iṣẹ́ tí mo ṣe pé ó dáa. Mo wá ní okay no problem pé kíni wọ́n wá ní àwọn ti post mi sí orí Twitter pé àwọn èèyàn ti rí mi pé wọ́n dẹ̀ ní good plan fún mi. Tí bá ti parí SS mi, mo fẹ́ padà sí school láti lọ furthermore, láti lọ ka ìwé yẹn dájúdájú sí. Mo fẹ́ ka mechanical engineering. Tí bá ti dàgbà, tí bá kọ́ṣẹ́ tó bá yè kòrò, tí bá mọ̀ dáadáa, mo ò fẹ́ ṣiṣẹ́ yẹn fúnra mi. Mo fẹ́ ní company tèmi tó yẹ wípé àwọn èèyàn máa ṣiṣẹ́ fún mi, tí dẹ̀ máa san owó fún wọn. Mo fẹ́ gbé ògo ìdílé bàbá mi àti ìyá mi ga. Mo dẹ̀ fẹ́ yẹ kí àwọn òbí mi kó wà proud of me àti ìkejì mi náà.